بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وسلم. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بذاتك المقدسة. يا رب زدنا علما وفهما، يا كاشف المشكلات ويا عالم الخفيات، اكشف الهجب عن وجوهنا في هذا المعنى حتى نطلع على حقيقة هذه المسائل، واحفظنا عن الخطأ والضلال، وأنت الموفق لكل شيء، وأنت علام الغيوب. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا، وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تتقون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ Ọlọ́run kó má dúró lórí Ànábì, kó kárí àwọn ará ilé wọn, àwọn sàhábà wọn, àtàwọn tí wọ́n tẹ̀lé ojúpọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam títí tí yóò fi di ijọ́ ògbédè àlìkíyámà. Kí Ọlọ́run Ọba kí ó ka èmi àti yín náà mọ́ wọn. Bákan náà, a kí àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní tá a fẹ́ máa wí. Èyí tí wọ́n ń bẹ láyé nínú wọn ní Nàìjíríà ni, ní Masari ni, ní Malaysia ni. Ọlọ́run bá wa kẹ́ wọn ní ìkẹ́ tayé. Bá wa ṣe àlékún àlùbáríkà, àlékún àrísìkí, Ọlọ́run bá wa ṣe fún wa. Àwọn tó sì ti bẹ́ sí alkiyama nínú wọn tí wọ́n jẹ́ àfáà súnnà, bẹ̀ láti ọ̀dọ̀ àwọn àbá wa mudirul muassisul mahad Sheikh Murtada Abdulsalam, àti àwọn gbogbo àwọn àfáà ẹnìkọ̀ọ̀kan wa tán jẹ́ àfáà súnnà, àwọn bàbá gidi tán ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa ṣe sàárè wọn ní àbàtà kan nínú àbàtà aljanna. La hawla wala quwwata illa billah. A sì kí àwọn elétò, kí Ọlọ́run bá kí ó bá sẹ́yìn ní ẹ̀san olóore. Ẹ̀rí súrà tí a fẹ́ tú fún wa lónìí. Ọlọ́run ní alam nashrah laka sadraka. Àwọ Ọlọ́run Ọba
àwa la ṣe ìṣípayá ọkàn fún Ànábì sallallahu alayhi wa sallam. wa wada'na anka wizraka, tí a sì gbé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ tá a sì gbé kúrò fún. alladhi anqada dhahraka, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé yìn rẹ ò ní lè gbé níbi tí ó wúwo dé. wa rafa'na laka dhikraka, a wá ṣe ìgbéga ókọ rẹ, ajẹ́kókò rẹ kó máa lọ gbére láì ní parun láíláí. fa inna ma'al usri yusra, dájúdájú lẹ́yìn ilé kókó ìdẹ̀kùn ni. inna ma'al usri yusra, ọlọ́run tún wá pààrà rẹ̀ lẹ́pẹ́sẹ̀. mo mọ̀ tí mò ń wí ni pé bí ilé kókó bá ti wá báyìí, ìdẹ̀kùn ní ń bọ̀ lẹ́yìn rẹ̀. fa idha faragta fansab, tó bá ti ń kúrò níbi ìjọsìn kan tó máa bẹ̀rẹ̀ ìjọsìn mi. wa ila rabbika farghab, ọ̀dọ̀ Ọlọ́run ni ó jẹ́ gbígbé àgbélé rẹ̀, ìrẹ̀kàn rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ni ó fi sí. ìtumọ̀ súra inú tẹ́rí súra tí à ń tù yìí, ó ní wọ́n ń pè ní, àwọn kan ń pè ní súratu sharh, àwọn kan ń pè ní súratu alam nashrah. Aya rẹ̀ 8 ni. Ní títò nínú Quran, ní sísọ̀kalẹ̀, ó wà ní láftà súwar 94, tó sì jẹ́ nínú mufassal, ó sì jẹ́ súratun makiyya, súra tí ó sọ̀kalẹ̀ ní Makka fún Ànábì sallallahu alaihi wasallam. Ó sì wà ní ẹ̀yìn súratu Duha. àwọn àfáà jẹ́ kó yé wa pé Ọlọ́run mú wá lẹ́yìn súratu Duha láti jẹ́ tẹ́kmílà pípé àlàyé tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n ń sọ fún wa nínú súratu Duha pé wà duha wal-layli idha saja ma wadda'aka rabbuka wa ma qala. Ọlọ́run ń gbà tí wáhàyè tó fìgbà kan dúró tí ó sọ tọ́nà ọ̀ràn Jibrilu sí Ànábì sallallahu alayhi wa sallam. àwọn Kùrẹ́ṣì, àwọn kèfèrí Mẹ́kà, wọ́n fún sí Ọlọ́run sí yẹ̀yẹ́ pé Ọlọ́run bá ti gbàgbé rẹ̀, Ọlọ́run ọ̀ràn tí rẹ̀ mọ́. ẹ̀rí tí wọ́n táyọ̀ sọ̀kalẹ̀ nǹkan ń ṣẹlẹ̀ táàsì mọ̀ pé àwọn àyátù Qur'aniyya tí bá ń ṣẹlẹ̀, Ọlọ́run máa mú wá hasibal hawadith, pẹ̀lú tí ṣẹlẹ̀, àbí kún wá bí Ànábì léèrè pé yasalunaka anis sa'a, Ànábì ó kún ó jẹ́ kún Ọlọ́run sọ fún pé ìjọba ẹni ọsọ, àbí mi mẹ́tọ́ jẹ́ wípé Ànábì go ní dá wọn lóhùn, yóò ní wọn padà wá ni. Ọlọ́run wáyé sọ pé ma wadda'aka rabbuka wa ma qala, àwọn Ọlọ́run gbàgbé, Ọlọ́run fi ọlẹ̀. Àti Ọlọ́run wá fẹ́ ṣe tẹ́kmílà àwọn àlàyé tí ń ṣe fún wa pé alam nashrah laka sadrak, pé nínú àwọn oore tá a tún ṣe fún ọ nígbà tún ṣe ìṣípayá ọkàn fún ọ. Gẹ́gẹ́ bá ti wá máa sọ fúnra wa pé ntí Ọlọ́run bá fẹ́ sọ̀kalẹ̀ máa nídìí. Ọmọnìyàn onímọ̀ ṣe nǹkan láì nídìí, tí ó kàrò pé mo jí nìsín, mo sì wọ́sọ́, mo sì rìn lọ, mo sì ṣe tó bá wù mí lọ, tọ́lọ́run bò rí bẹ́ẹ̀. Súrà yìí ó nídìí tí Ọlọ́run bá tó fi sọ̀kalẹ̀. Àfáwà Ibn Kathir, kí Ọlọ́run bá kí ọba wa kẹ́ wọn, wọ́n ní ìdí tí Ọlọ́run bá tí ó fi sọ súrà ìkalẹ̀ ni pé ní ìgbà tí lè kókó tí ó pọ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam ní ìlú Mẹ́kà, Ànábì wa ń ronú jọ́ kan, ó wá ń sọ fọ́lọ́run, mùnàjáàtì náà máa ń pe ara ń sọ̀rọ̀ lọ́kàn rẹ̀ pé Ọlọ́run, àwọn Ànábì Ọlọ́run ti lọ tó ti ṣe mùjíza fún wa. Ó wá dá Ànábì dákọ Nóòhù. Nínú mùjíza Nóòhù, ó ní pé sẹ̀fínà, Ọlọ́run ní kó ṣe ọkọ̀ ojú omi kékeré. Ànábì Nóòhù, nínú tá a máa gbọ́yé ni pé ó lò 950 years tó pọ́lọ̀ ní ọmọkátà fi alfa sana illa 50. Àwọn afáà kan nínú àwọn mufassirun wọ́n ní kìí ṣe 95 years ni Ànábì Nóòhù lò. Ó lò 1000 years ṣùgbọ́n 50 ń bẹ, 950 kọ́ ló lò. Ó lò 1000 ṣùgbọ́n 50 ìbẹ̀un
ó ní ó fi rí làwọn èèyàn fi gbà fún ni ntọ́lọ́n fẹ́ ká gbọ́ yé bẹ́ẹ̀ ni ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ ọ wá ń ṣe ọkọ̀ ojú omi ọlọ́run wá ní wa kullama marra alayhi malahum min qawmihi sakhiru minhu qala in taskharu minna fa inna naskharu minkum kama taskharuna tọ́mà tí wọ́n lọ wọ́n wà máa ní pé ó rárá lé rẹ níbi ilẹ̀ dẹ́sàtì tí ò sómi ń bẹ̀ ó tún wá mú pákó ó mẹ́sùn yín tó ń kan nǹkan ó ní tó kan kù ní anábì dákọ̀ sẹ̀fínà ṣùgbọ́n lọ ní fa'anjaynahu wa ashabas sẹ̀fínà waja'alnaha ayatan lil alamin ọlọ́run ní nígbà tí omi wá dé táwọn omi mú táwọn omi wá dé níbi tí wọn ò ti lérò pé omi ó ṣẹyọ ọlọ́run wá dá wá lanúhù àti àwọn tó kó sínú ọkọ̀ ojú omi àwa ń ṣe ọkọ̀ ojú omi ní èèmọ̀ bẹ́ẹ̀ náà ni mùjísà tá nàbí sallallahu alaihi wasallam tó rántí anábì tó ní rántí ti sọ́ọ̀lẹ̀ ràkúnmí sọ́ọ̀lì tó jáde látara àpáta tó tún jẹ́ pé nínú mùjísà àti ẹ̀ náà ni pé ọlọ́run pínjọ́ omi láàrin gbogbo òlú àti ràkúnmí lẹ́yìn bá ti mú níjọ́ kan báyìí ràkúnmí ò mú níjọ́ kan báyìí àṣẹ mùjísà ńlá kan ni ọlọ́run anábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tún wá rántí ti anábì wa Ibrahim ní ìgbà tí wọ́n sọ wípé tí wọ́n kóra wọn jọ tí wọ́n wá wò pé man fa'ala hadha bi alihatina ta ló gbé àwọn òòṣà wa yìí anábì Ibrahim ṣe wọ́n lẹ́sẹ̀ ó yá ó gbé àwọn kéékèèké àtìyá àti bàbá ó gbé gbogbo àtìyá àtàwọn ọmọ ogun wọn wá fi bàbá lẹ̀ wọ́n wá ní man fa'ala hadha bi alihatina ta ńlá ṣe lè fáwọn òòṣà wa arákùnrin wa ní pé fata yutkaulawo Ibrahim ọmọkùnrin kan tó ń pè ní Ibrahim yẹn ni wọ́n wá ní òkè orí táwa sí pé qalu harriquhu wa ansuru alihatakum in kuntum fa'ilin Ibrahim yìí á sùn nẹni á wà láti fi ran àwọn òòṣà wa lọ́wọ́ níta gbọ́dọ̀ sínú tó bá jẹ́ pé dájúdájú la fẹ́ ran àwọn òòṣà wa yìí lọ́wọ́ àwọn àfáà onítàn wọ́n jẹ́ òye wa wọ́n nígbà tí wọ́n gbé ìṣẹ́pẹ́ tí wọ́n gbé náà tán dáná ẹ̀jọ́ tán fẹ́ fi ànábì Ibrahim sínú náà malaku Jibril wá bá alayhi salatu wassalam wọ́n wá ní atatlubul auna tẹ́ ọ nídìí ìrànlọ́wọ́ ni ànábì Ibrahim wá ní atlubul auna min rabbil alamin ọ̀dọ̀ Ọlọ́run mo ti nídìí ìrànlọ́wọ́ hasbi Allah níta ànábì Ibrahim sọ́njọ́ náà lọ lórí àwọn kèfèrí Ọlọ́run wá ní wa qulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim Ọlọ́run ní bọ́n ṣe ń jù sí iná wa ń tutù mọ́ bọ́n ṣe jù sínú náà báyìí ó wá dàbí ìgbà tí ẹ̀ bá wà nù èsì anábì tó rántí yàn ó tún rántí anábì wa Musa tí Ọlọ́run fún ní àmì 9 tí sọ àyà tí Ọlọ́run fún anábì wa Musa bí kọ́kọ́wọ́ bá kò kọ́ yọwọ́ jáde kọ́wọ́ funfun gbòò kọ́lọ́run tó fún ní pọ̀pá tó bá ju pọ̀pá lẹ̀ yóò tún di háyà táńtẹ̀sà yóò tún di ejò ńlá tí yóò máa rìn lọ anábì tó rántí gbogbo ó tún rántí ti anábì wa Isa alayhi salatu wassalam tí ń jí òkú dìde tí ń lajú afọ́jú Ọlọ́run wá ní àwa náà sọ̀rọ̀ fún Ọlọ́run wá ní alam nashrah laka sadrak ẹ wá rí i pé alámù yẹn alifu bẹ istifhamu ni istifhamu àti nafiyu ló papọ̀ àwọn àfáàní tá a bá wá fẹ́ tu nítò ilmi àṣẹ wípé àwọn jumhur wọ́n ní pé alámù yẹn alif bẹ istifhamu takriri ni Ọlọ́run fi rinlẹ̀ fánàbí sallallahu alaihi wasallam pé dájú àwọ Ọlọ́run jáwà Ọlọ́run kọ́ la ṣe fún ọ ni láti sípáyọ̀ ọkàn fún ọ ni ṣùgbọ́n nínú àwọn kan nínú àwọn apá kan nínú àwọn àfà wọ́n ní rárá o tadhkiru ni kìí ṣe tadhkiru wa tanbih ni fún béèrè tánàbí ń béèrè àti tí ń ronú tọ́lọ́run fi ń yan létí pé ìrẹ́ ànábì rántí báwo Ọlọ́run bá la tún ṣe báyìí fún ọ àwọn èèyàn ní pé torí tá a bá ní tẹ̀kírìrù ni ìta ń ṣe tẹ̀kírìrù fún ó ní wípé ẹni tí kò tí ì gba nǹkan kan ń bọ̀ tó wá rí ìyà tàbí ń ṣe iyèméjì ń bi nǹkan ànábì ò sì ṣe iyèméjì pé Ọlọ́run ṣe ṣẹ́rù sọ́dírù fún wọn á mẹ́rin wá wípé Ọlọ́run sọ wípé
alaysa fi jahannama mathwan lil mutakabbirin. Suratu Zumar. Nígbà wọ́n bá ti wọnú ìyà náà tán tí wọ́n dáùtù Ọlọ́run Ọba, wọ́n ṣe èméjì Ọlọ́run Ọba, Ọlọ́run wà ní àṣẹ ẹ má wọrí fi hàn lẹ̀ inú ìyà náà wọ́n lọ. Wọ́n ní tá a fi lè fi ní tẹ̀kìrìrì nù. Wọ́n ní a wá rí pé ìwé ẹ̀ pọ̀ Ọlọ́run Ọba máa sọ nínú Al-Qur'an tó ń fi rinlẹ̀ wí tó fi rán wọn létí alastu bi rabbikum. Ọlọ́run fi rán wọn létí pé àṣẹ ẹ ti gbàgbé pé mi Ọlọ́run Ọba yín ni. Ṣùgbọ́n nínú àwọn àfà nínú àwọn jùmúrò nínú àwọn tí wọ́n ti síwájú àtàwọn tó wá lẹ́yìn gẹ́gẹ́ bí bàbá wa Sheikh Ibn Uthaymin rahimahullah, àwọn ní tẹ̀kìrìrù ni pé torí pé Ọlọ́run Ọba ń fi rinlẹ̀ fànàbí ni àwọn ò tún lọ bí tí àwọn apá kan tù lọ. Ó wá ní alam nashrah laka sadrak. Ọlọ́run mú wá pé nashrah ká kọ́kọ́ lọ síbi abala bẹ̀rù. Ọlọ́run ní nashrah méjì ni ọ̀rọ̀ táwọn àfáà sọ ń bẹ̀. Wọ́n ní Ọlọ́run mú nunu jamaa wá pé nashrah àwọ Ọlọ́run Ọba àti pé li azamatil mun'im aw azamatul mun'im tadullu ala azamatil ni'mah. Bọ́lọ̀ ń ṣe tóbi tó lọ́lọ́run fi ń sọ máa pé in tá a ṣe fún nǹkan ńlá ni tá a ṣe fẹ́ dọ̀ Ọlọ́run bá kankan rí. Nígbà tá Ànábì Mùsá ọba lọ́wọ́ bá sọ̀rọ̀ alayhi salatu wassalam, Ọlọ́run ní kó gun òkè lọ ni. Nígbà tó wọ Ọlọ́run ọba tí a bá wọ sọ̀rọ̀ a mú ọ débi ààyè tẹ́nìkan kò déríde. Qaba qawsayni aw adna. Ànábì ọ̀rọ̀ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní ntí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà tí wọ́n fi ẹnu kò lé. Wọ́n ní ìtumọ̀ kan nù pé Ọlọ́run fi ń ṣe gbéga ẹ̀ga pé ta'zimu ni pé àwọ Ọlọ́run. Nígbà tí ọmọ mutakabbiru èèyàn náà ọmọ onígbéraga tí Ọlọ́run bá sọ pé àwa tó jẹ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ní kí a má máa ṣe wúwà báwọn. Ìtumọ̀ kan nù. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n ní nashrah tọ́lọ́ ń lò ń bẹ̀rùn tó mú wá pé àwa àṣẹ wípé àwọ èmi Ọlọ́run Ọba pẹ̀lú àṣẹ àwọn màláíkà mi láṣẹ sharh sadr fún Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn àfáà tó wá ní pé àti gbọ́ kágbà bẹ́ẹ̀ ṣùgbọ́n kí wá lóde tọ́lọ́run wá ní alam nashrah laka sadrak tí Ọlọ́run wá sọ wípé alam nashrah sadraka tó sì jẹ́ wípé ìtumọ̀ ti pé bẹ́ẹ̀ wọ́n ní tàkìdì ńlá kan tọ́lọ́run mú wá ń bẹ̀. Ẹ̀rí sì pọ̀ ń bẹ̀ tọ́lọ́run bá sọ wa khasatan nínú suratu Taha. Ànábì Mùsá sọ pé rabbi shrah li sadri wa yassir li amri. Tó bá sọ pé rabbi shrah sadri ìtumọ̀ ti pé bá àbí wa yassir amri ṣùgbọ́n lọ́n fẹ́ sọ pé ìwọ gangan yìí ìwọ Muhammad yìí gangan alam nashrah laka sadrak. Sáwọ Ọlọ́run kan láti payọ ọkàn fún ọ ni. Ẹ wàá rí bá ṣe ń tú látàárọ̀ ọkàn là ń tú sọdírù sì yàtọ̀ sí kọlíbù. Wọ́n á ní Ibn al-Qayyim al-Jawzi rahimahullah wọ́n ní kí ló tọ́lọ̀ ń lo sọdírù tó jẹ́ wípé kọlíbù ọkàn ìní wi'awul afkar ní máa gba àwọn ìròrí ní máa gba àwọn nǹkan sí. Wọ́n ní torí pé sọdírù yẹn oní sahatul qalbi ìní gbàgede ọkàn ibẹ̀ sí ní ṣẹ̀tánù máa dúró sí fayulqi ma yasha'u ila al-qalb yóò wá máa ju tó bá wù yóò máa jù sínú ọkàn pé ọya lọ ṣe sìnà ọya parọ́ ọya jalè ọya ṣe ń ti wà tí ọ̀dà olólùwọ̀n wà fẹ́ kó dé gbàgede dìpòdìpò yóò wọnú ilé. Ṣé bí ẹni tó bá ṣe géètì síwájú ilé rẹ̀ ìwọ tó ráyè wọnú géètì bó ló ṣe ráyè wọnú ilé lọ́lọ́run fi lo sọ́dírù. Ọkàn gangan lọ́lọ́run bá gbàlérò ń bẹ̀. Ọlọ́run tún wá sọ nínú Suratu Nas min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas. Muwaswisu shaitan ìmọ̀ kówó ìròyìn sí yẹn lọ́kàn ni. Àṣẹ wípé tó bá tí ọba ti ráyè dé gbàgbọ́ ọkàn èèyàn kò tiẹ̀ ní ráyè operate nínú ọkàn gangan. Wọ́n ní tọ́nà ọba tó fi sọnù kí wá ní ìtumọ̀ alam nashrah laka sadraka. Àyà yìí ìtumọ̀ méjì ló ní lọ́dọ̀ àwọn àfà. Ó ní al-ma'na al-hissi
wal ma'na al ma'nawi ó ní ìtumọ̀ ma'nawi àti hissi tá bá ní ma'nawi wọ́n ní alam nashrah laka sadraka àwọ Ọlọ́run ọba la sì sípayé àti ń tọ́lọ́run ọba ń sọ ń bẹ̀ ní shakku sadr tí ó sì fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tí wọ́n wà ríwáyà kẹ́kọ̀ọ́ wá pé nígbà tánàbí wà lọ́mọdún 3 àwọn kan nígbà tó wà lọ́mọdún 4 àwọn kan nígbà tó wà lọ́mọdún 5 ni ìta tí ń sọ yìí oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run ọba ti sí ẹ̀mẹ́ta àwọn kan lẹ́ẹ̀mẹ́ta àwọn kan lẹ́ẹ̀mẹ́rin àwọn kan lẹ́ẹ̀méjì ṣùgbọ́n tó fẹsẹ̀ rinlẹ̀ jù ní pé ẹ̀ẹ̀méjì ni wọ́n ṣe shakku sadr fún ànábì sallallahu alaihi wasallam alákọ̀ọ́kọ́ ni hadith tí a fọ́ Anas bin Malik radiyallahu anhu khadimu rasulillahi sallallahu alaihi wasallam ọmọ ọ̀dọ̀ ànábì ló ṣàlàyé fún wa ó ní ó ló ń ṣe Ọlọ́run tí ó yẹ wọn pé ńgbà táwọn wà ní kékeré lọ́dọ̀ Halimatu Sa'diya tí ń tọ́jú àwọn ń ṣeré pẹ̀lú nígbàgede pẹ̀lú àwọn ọmọ kéékèèké Jibrilu mọ́láfí Jibrilu alayhi salatu wasalam wá dé pẹ̀lú àwọn màláíkà kan wọ́n á gbé àwọn ọmọ yòókù wá sáré lọ pé inna Muhammadan qad qutil wọ́n ti pa Muhammad o wọ́n ní Jibrilu àtàwọn màláíkà gbá wọn lọ wọ́n wá mú ọkàn àwọn wọ́n là wọ́n yọ dúdú kò ń bẹ̀ wọ́n wá sọ pé hada haddu shaitan min ẹ̀tọ́ ìpín èṣù ìpín ṣẹ̀tọ́ nínú ọkàn rẹ láti yọ kí ní ẹyọ kún bẹ́ẹ̀ ẹyọ khiyana wọ́n yọ kadibu wọ́n yọ hasad gbogbo àwọn nǹkan bú láyé téèyàn gbọ́dọ̀ fi ròyìn ànábì Ọlọ́run ọba ó ní wọ́n yọ kún bẹ́ẹ̀ ilé là ń pè lọ́dọ̀ àwọn tẹ́rẹ́bí àwọn pè ní tahiya ni pé wọ́n ń pèpè àyàn lẹ̀ fún àti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba ó ní nígbà tí wọ́n wá sílé ó wá fọ ọkàn yìí bí mọ́ Zamzam wọ́n fọ̀ pẹ̀lú mọ́ Zamzam ó ní wọ́n fọ̀ wọ́n gbà wọ́n wá kíbọ̀ tán ànábì Jibril màláíkà Jibril ó wá ní kí wọ́n gbé ànábì wò kí wọ́n wọ́n wò gbà wọ́n ohun òṣùwọ̀n 10 màláíkà Jibril wá ní zid àlékún ó fikún nígbà wọ́n wá fikún tó wá pé nǹkan 100 ni wọ́n tó wá filẹ̀ lẹ́ẹ̀fì rí pé ànábì sallallahu alaihi wasallam ọ̀nà yẹn rí láyé á débẹ̀ àdúrà níṣẹ́dì kánẹ́bì kó irítàléètì àbí kó gbẹ̀san àdúrà lànẹ́bì máa ṣe fọ́dọ̀ Ọlọ́run ọba torí pé tó bá rárá gbáyàn mú ìgbámú rẹ̀ báyìí ó ń tàn ti kú ní agbára tọ́lọ́run ọba tó fún ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run tó wá ní kí àwọn màláíkà kí wọ́n wá lẹ stampu ìkànnì àwọn ànábì kí wọ́n lẹ́ mọ́ ànábì lẹ́yìn ìyẹn ò lálákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì nígbà tánàbí sallallahu alaihi wasallam tó fẹ́ ṣe Isra wal Miraj wọ́n wà nù yàrá wọn wọ́n là màláíkà méjì dé wọ́n sì ṣe shakku sadr fún torí ibi tí wọ́n ń lọ láti má jẹ́ pé ìbẹ̀rù jòjò kìí ṣe pé wọ́n rí ní rẹ wọn ò rí ní rẹ ṣùgbọ́n ibi tí wọ́n tún ń lọ ó tún yàtọ̀ síbi tí wọ́n wà àwọn àfáà kan ní tọ́lọ̀ ń sọ fánàbí bẹ́ẹ̀ lọ àwọn ṣùgbọ́n shakku sadr náà arínú àwọn àfáà gẹ́gẹ́ bí àfáà wa Imamul Ghazali àti gbogbo àwọn tó yí tán àwọn míì wọ́n ní òsì tí ń jẹ́ shakku sadr subhanallah wọ́n ní torí pé ní hadith Anas jó yé wáyé pé àwọn mẹ́rí traces ibi tí wọ́n ti rán ọkàn Nabi sallallahu alaihi wasallam àwọn àfáà tí wọ́n ní òsì tí ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní torí pé ẹ̀rí pé tọ́mọnìyàn gan bá ṣiṣẹ́ tó bá jẹ́ ní tó perfect ni ní rí traces iṣẹ́ tó ṣe ká tó wá sọ pé àwọn màláíkà àwọn ni wọ́n wà ríbi tí wọ́n ti rán ọkàn Nabi àtẹ́lẹ̀ kejì ni pé níbo ni Jibrilu ló ti ń gbé sẹ́mísẹ́mí bọ̀ ṣùgbọ́n àwọn èèyàn àwọn àfáà dá wọn lóhùn wípé ó ṣẹlẹ̀ li hikmatin ya'lamuha Allah fún nǹkan kankan tọ́lọ́run bá nímọ̀ nípa rẹ̀ pé bá a ṣe fẹ́ kó rí ní kó lè máa jẹ́ àpẹẹrẹ torí pé a rí nínú àwọn àpẹẹrẹ tó tá a sọ ẹ̀ tó jẹ́ wípé òun ló ṣokùnfà tẹ́lómi fi gbà sílámù gẹ́gẹ́ bí sahabiyul jalil tá à ń pè ní Salman al-Farisi torí stamp torí ní ẹ̀yìn ànábì sallallahu alaihi wasallam ló fi gbà sílámù nígbà tó yẹ pé wọ́n ti fún nínú níbi nasara pé ànábì kan bọ̀ báyìí ni ó ṣe rí o kò ní máa gba sàárà o yóò máa gba ọrẹ o báyìí ni ó ṣe rí o òun ló ń fi gbà sílámù bẹ̀ ìtumọ̀ kan tí àwọn kan fún alam nashra nìyẹn
àwọn kan tó wá ní alam nashrah laka sadrak ibi eléyìí òun lèmi náà bá wọn lọ wọ́n ní Ọlọ́run ṣe ìṣípayá fún Annabi sallallahu alayhi wa sallam láti jẹ́ wípé kọ́kàn rẹ̀ lè bá a máa gba rìsáálà ìdáwà tọ́lọ́run fẹ́ kó ṣe lọ́lọ́run bá fi ṣe ìṣípayá ọkàn lọ́lọ́run bá fi ṣe fún Annabi sallallahu alayhi wa sallam ìṣípayá ọkàn tá a sì ń sọ yìí nǹkan tó pọ̀ ní tó lẹ́rìí nínú Kùránì ni pé ẹni tọ́lọ́run lòun bá fẹ́ fi mọ̀nà Ọlọ́run ní òun ó ṣípayá ọkàn rẹ̀ láti gba ìsìláàmù Ọlọ́run sọ fún wa nínú Suratul An'am Ọlọ́run ní faman yuridillahu an yahdiyahu yashrah sadrahu lil islami Ọlọ́run lẹ́ni tọ́lọ́run bá fẹ́ fi mọ̀nà tó bá rore kan láti mọ̀nà yóò ṣípayá ọkàn rẹ̀ láti gba ìsìláàmù ẹni tí ó bá sì fẹ́ fi mọ̀nà yóò jọ káàrí ó di gẹ́gẹ́ bí ẹni tá sọ pé ní ó wá gun sánmà láì ní stẹ́ẹ̀pù ni níbi tí ó ṣe rí ìsìláàmù pé ẹ̀sìn ìmọ̀lẹ́ ṣé ìmọ̀ fọwọ́ ní wákàtí márùn-ún ni ṣé ìmọ̀ yọnu ni ṣé àsìkò tó bá ń dùn mọ́ mi nílò máa kírun Ọlọ́run ò fẹ́ fi mọ̀nà nù wọ́n ní tọ́lọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam bẹ̀ nù wọ́n nítorí pé Ọlọ́run ṣe àyè ìgbáyà rẹ̀ pé gbogbo wa bú téèyàn máa wù kò ní lè máa bá wọn wò ó torí pé tá a bá lọ wo síra Rasul ìtàn rẹ̀ sallallahu alaihi wasallam a rí i pé nígbà tí ìsìláàmù bẹ̀rẹ̀ gan àwọn tó gba ìsìláàmù jù lọ́dọ̀ Ànábì ìwà náà fi gba ìsìláàmù yàtọ̀ sáwọn àfọ̀dé òsìn pé ọ̀rọ̀ ẹnu wa ni ẹ gbọ́ o ẹ má wò ṣe èmi o lamma su'ilat Aisha radiyallahu anha ma khuluqu Rasulillah sallallahu alaihi wasallam qalat khuluquhu al-Qur'an nígbà tán bí Aisha léèrè pé kí ni wà Ànábì ó ní ìwà rẹ̀ ní al-Qur'an Abubakar ìwà ló fi gbà Sayyidina Ali ó rí tí ń kírun ní ṣùgbọ́n ti mọ̀ pé ó ń wà dáadáa ni ló fi gbà ìsìláàmù mélòó bẹ́ẹ̀ àwọn Abu Ubaida Amir ibn Jarrah gbogbo wọn bá ṣe lọ ìwà Ànábì ní sallallahu alayhi wa sallam náà fi gbà ìsìláàmù wọ́n mọ̀ pé sọ́ọ́díkù ní amínú ní Ànábì jàǹbá Ànábì ìwà burúkú náà fi gbà ìsìláàmù Aisha wá kà fún yín pé fa innaka la'ala khuluqin azim nínú Suratu Nun wa innaka la'ala khuluqin azim tọ́lọ̀ bá fi ròyìn Ànábì sallallahu alayhi wa sallam wọ́n lẹ́rìí pé Ọlọ́run fọ ọkàn Ànábì mọ́ torí pé ọkàn táwọn wò iná pani láti ẹbú ni mo wá jẹ́ Ànábì Ọlọ́run kò ní ọmọ débẹ̀ mo jójìṣẹ́ Ọlọ́run mo jẹ́ wàlíyọ̀ Ọlọ́run ọba ní ọkàn pọ̀ láti ẹbú tá a bá lọ wọnú Suratu Yusuf a rí pé nígbà tí Imra'atul Aziz turawil fataha an nafsiha nígbà tí ń fa Ànábì Yusuf sọ́kàn rẹ̀ tó ń sọ pé Yusuf máa bọ̀ kíní kẹ̀kẹ́ Ọlọ́ni qad hammat bihi wa hamma biha lawla an ra'a burhana rabbih ọkàn rẹ̀ bá ti mú ṣùgbọ́n ẹ mẹ́jà sì tó ọkàn Ànábì Yusuf ò mú o torí pé tọ́kàn bá fẹ́ mú ni ìtukùtù táwọn àfàmọ́ tukọ́ náà bá fi ọmọ nẹ̀dùn ọkàn Ànábì Yusuf kò tí ẹ fẹ́ mú arábìnrin rárá torí kó ti rí burhanu Ọlọ́run ọba rẹ̀ Sheikh Suwaidan wọ́n ní pé ẹni tó kọ àwọn tí ó tó ń tẹ mọ́sáfù Usmani ní ìsìn kò yẹ kí wọ́n máa fi wákùfù síbi àárín kò yẹ kí wọ́n máa fi àmì kankan bẹ̀ wọ́n yẹ kí wọ́n máa kà papọ̀ ni torí pé Ànábì Yusuf alayhi salatu wassalam ọkàn rẹ̀ gan òde bẹ́ẹ̀ gan dègbòdègbò pé yóò mú wọ́n á ní kí ni burhanu Ọlọ́run bá torí àwọn kan ní ìmọ́lẹ̀ ni àwọn kan ní àlìjẹ́nà tí ń lọ ní lórí nígbà tí Ànábì Ọlọ́run ọba tí ó rí bẹ́ẹ̀ tí ọkàn rẹ̀ sọ bá ń fún kí wá ní èmi àti ẹ tọ́jọ́ pé Ànábì wòlíì àṣẹ nǹkan kan èèyàn la mùsùlùmí ni wá kódà ìsìláàmù ẹ mùsùlùmí ẹlòmíì gan ọmọ sẹ́ni tó jẹ́ wípé tó bá pèrún àsìkò tó bá wù ní ọ̀lọ́ kírun Ànábì sallallahu alaihi wasallam tó sì ròyìn pé ta la lè pè ní mùmínì nínú hadith kan bẹ tó gbà látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam hadith yẹn fẹsẹ̀ múlẹ̀ dáadáa ó ní pé idha ra'aytumur rajula ya'tadu al-masjida fashhadu lahu bil iman ẹ̀ńtẹ́ bá ti rọ́kùnrin ọkàn rẹ̀ báyìí rajulun qalbuhu mu'allaqun bil masajid ọkàn rẹ̀ báyìí kó sáwọn mọ́sálásí ni Ànábì ní sallallahu alaihi wasallam ẹ lè sọ pé mùmínì lélẹ̀ ṣé mi àti ẹ tó jẹ́ pé bí coronavirus ò tí ì dé ṣẹlẹ̀ gan mélòó èèyàn tí ì lọ kírun ọkàn bú lọ́kàn àwọn àfọwà ní mẹ́ntìkì wọn ní
ọkàn táwọn ń sọ yìí náà márùn bí mẹ́fà lọ́lọ́run dákọ nínú Al-Qur'an wọ́n ní an-nafsu ammara ń bẹ inna an-nafsa la ammaratun bis-su'i ọkàn tí máa pani láṣẹ bí àṣẹ bú lọ ṣe sìnà járe ṣebí la taqrabu zina lọ́lọ́run wo lọ́ni ẹ má sìnà ẹ má súnmọ́ ni kò ní ẹ má ṣe nígbà tó bá súnmọ́ tí bó kàn lè bọ́ bẹ̀ kó kàn sí ó súnmọ́ náà súnmọ́ tó ń sọ ni pé bí akẹ́jọ máa sọ̀rọ̀ kẹjọ ara ìwọ lọ bọ́ bẹ̀ ni Ànábì sallallahu alayhi wa sallam tó ní yadani taznan wa aynani taznan wal farju yusaddiquhuma sallallahu alayhi wa sallam ọwọ́ méjèèjì yóò ṣe sìnà rẹ̀ náà ni kó máa gbóbi olómi mú ojú yóò máa ṣe sìnà kí ni sìnà ojú yóò máa wòwòkuwò ẹlòmíì bá orí fóònù ẹ̀ bá ìwòkuwò ló wà ń bẹ̀ ó sì ń pẹ̀rẹ̀ ní mùsùlùmí subhanallah ó sì bẹ̀rù yawma tashhadu alayhim arjuluhum wa aydihim bima kanu yaksibun gbogbo ọjọ́ tí àwọn ọwọ́ àwọn kìnnì kan tí wọ́n máa jẹ́ tí wọ́n wà máa sọ pé ọwọ́ mi ṣebí wọ́n mo ń lo aago yìí sí ṣebí wọ́n mo lo ríǹgì sí ó ní pé antaqana Allahu alladhi antaqa kulla shay'in dákun má bú mi Ọlọ́run tó ń pàṣẹ kókùtà máa sọ̀rọ̀ lónìí tó ní gbogbo nǹkan máa sọ̀rọ̀ lónìí kémi ọwọ́ èmi ẹnu èmi orí èmi imú èmi ẹsẹ̀ lónìí kémi náà máa sọ̀rọ̀ ẹ̀mí kanu ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì lawwama ni la uqsimu bin nafsil lawwama ó lẹ̀mí tó jẹ́ pé tó bá ti wà tí ọ̀dá ó yóò ṣẹ́rí padà yóò bá Ọlọ́run fa idha fa'alu fahishatan aw zalamu anfusahum dhakarullaha wọ́n rántí Ọlọ́run bá yóò bá Ọlọ́run astaghfirullah dáríjì mi ẹ̀mí kanu lára ẹ̀mí tó tún wà tọ́nà sọ fún wa nínú Al-Qur'an an-nafsul mutma'inna ẹ̀mí tí ó fọkàn balẹ̀ orí jẹ́ yóò gbára lọ́lọ́run kò rí jẹ́ yóò gbára lọ́lọ́run olówó yóò gbára lọ́lọ́run kò lówó ó lálàáfíà kò lálàáfíà yóò gbára lọ́lọ́run ẹ̀pẹ́júwe yìí wá pọ̀ lọ jàrá síbí a máa kà nù sọ̀hábà kan tá Ànábì sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ wò lórí ààrẹ tó sọ pé kí ló máa wí tó ló máa sọ pé kọ́lọ́run pa òun ni nítorí pé kọ́lọ́run pa àdánàbí ni pé ẹnìkan kan ní yóò gbọ́dọ̀ máa bẹ náà kú o ẹnìkan kan ní yóò gbọ́dọ̀ máa bẹ náà máa kú ẹ̀mí kan nù àwọn àfáà máa ní àrídọ̀ bí qada illahi sa'dun wa raha ìwé ẹ̀mí ilé tó jẹ́ wípé tí yóò gba ìdájọ́ Ọlọ́run bọ́lọ́run bá ṣe gbọ́n wá yọkan yóò sì balẹ̀ kò sì ní dáàmú kò ní níṣòro kankan nafsul mutma'inna nà ó tún wá kú nafsul radiyah ó ń lẹ̀mí tó jẹ́ wípé kò ní choice ní o ọkàn gbà fọ́lọ́run bá náà ni ya ayyatuha nafsul mutma'inna irji'i ila rabbiki radiyatan mardiyah ẹ̀mí tó wá tún wá next sí ni mardiyah ẹ̀mí tó jẹ́ wípé Ọlọ́run bá yọ́nú sí ẹ̀mí tó wá láti ká mọ́ pẹ́ńbẹ̀ ní al-nafsul mulhama fa alhamaha fujuraha wa taqwaha Ọlọ́run bá ló fọ̀nà mọ́ òun ò wulẹ̀ dààmú rárá ìwọ tí Ọlọ́run bá wá categorize ẹ̀mí rẹ síbi nafsu amara abila wama ma faratna fil kitabi min shay'in kò sí nǹkan kan t'Ọlọ́run bó fún alógun ẹnu al-Qur'an tí ó ṣàlàyé rẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam nínú àdúrà tán gbà wá nínú Sahih Bukhari ní pé Ànábì máa sọ pé Allahumma ati nufusana taqwaha wa zakkiha anta khayru man zakkaha anta waliyuha wa mawlaha Ọlọ́run ọkàn mi bá ń fọmọ́ ọkàn mi fọmọ́ kó o sì mọ́ anta waliyuha mo wọ́ ló ní kápá lórí ẹ̀ ìwọ ló sì ní ẹ̀mí àbí ká máa sọ wípé ìwọ tọ́kàn rẹ bá wà ní mutma'inna torí pé al-iman yazidu wa yanqus yazidu bit-ta'a wa yanqus bil-ma'siyah ìwọ máa sọ wípé Allahumma ya muqallibal qulubi wal absar thabbit qalbi ala ta'atik má fẹ́ mi ilẹ̀ kọ́ máa wí pé kò sí tọ́kàn wà ṣebí mo ti ń kírun subhanallah ọmọnìyàn innal abda la ya'mal bi amal ahli al-janna حتى ما يكون بينه وبين الموت إلا ذراع فيعمل بعمل أهل النار فيدخلها وسنك ولا يأمن مكر الله إلا القوم الخاسرون ẹni kó gbọ́dọ̀ fọkàn balẹ̀ pé Ọlọ́run sin tó bá wù àfi ìjọ tó ti sórí ibú tó ti ṣòfò bá a ṣe ń kírun tó yìí ó ti ẹ̀pọ̀ ńlẹ̀ Yorùbá gan àwọn ṣéò àwọn ṣégè
báwa ṣe wá wà yìí o àti di kíní kan báyìí o àlèmọ́ kírun mọ́ àlèmọ́ ṣe kíní kan ìyẹn ò kọ́ la fẹ́ bọ̀ sọ. Ànábì sallallahu alaihi wasallam tọ́lọ́run bá ti gbà fún tọ́lọ́run bá ti ṣàánú ẹ̀ ohun gan níbẹ̀ náà kọ́lọ́run fi ọkàn òun balẹ̀ lórí ìgbàgbọ́. Àwọn àfáàní ìtọ́lọ́run gbà lérò pé alam nashrah laka sadrak ibẹ̀ lèmi náà sì bá wọn lọ. Ó wá ní wa wada'na anka wizraka. Ọlọ́run ní àti wá gbú ẹ̀ṣẹ̀ amú ẹ̀ṣẹ̀ amúkú fún Ànábì sallallahu alaihi wasallam. Níbi tí làákà ìwà wa kérédé àwa lè máa wò pé ṣé bó lọ sọ pé inna fatahna laka fatihan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara. Ọlọ́run tí lóun ti forí ẹ̀ṣẹ̀ jì ó tún wá ní òtún mú ẹ̀ṣẹ̀ kù ń bẹ̀. Nígbà tá a ti ń sọ ni nígbà àwọn ògbè dìde àárí pé bóyá bá wọn ṣẹbọ rí àárí bóyá bá wọn ṣe nǹkan tí ò dáa rí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ń fi ṣe káwọn ànábì Ọlọ́run ọba kí wọ́n má gbọ́kànléra wọn pé tọ́ Ọlọ́run ọba ó ti kú ti forí jì mí o kò sí nǹkan kan mọ́ o mo free o. Ọlọ́run jẹ́ kó máa yé wọn wípé ẹ̀yin náà tún lẹ lẹ́ṣẹ̀ o ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ máa ní kìí ṣe wọ́ ẹ̀ṣẹ̀ páǹsì sìnà à ń jalè kàtọ́ọ́yá àwọn lámàmù lẹ́yìn ọmọ ní lámàmù àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké bóyá ètò níyàwó púpọ̀ náà ẹ̀yà nínú ànábì tó níyàwó tó pọ̀ nígbà tó máa pè nǹkan tán yóò ní Allahumma hadha ma malaktu fala tas'alni fima tamliku wala amlik. Bóyá ìjọ kan báyìí ohun báyìí náà sùn ló lẹ́fún sùn lọ́dọ̀ ẹni báyìí wákàtí báyìí wọ́n lò lọ́dọ̀ ẹni báyìí nǹkan kéékèèké lọ́lọ́run ló mú kó fún Ànábì sallallahu alaihi wasallam. Lidhalika qala sallallahu alaihi wasallam kullu bani adam khata. Gbogbo ìta Ànábì sọnù kullu li ta'mim Ànábì ní gbogbo ọmọ Ànábì Adam pátá ó ní ẹlẹ́ṣẹ̀. Etí ti fi lóore khairu khata'ina tawwabun làwọn tí ń ṣe kíni ní tí ń wá tútúbá sì ní àlọ́bẹ lónìí ṣùgbọ́n tútúbá náwọn mẹ́jẹ̀mú táwọn àfáà tí wọ́n kà fún wa. So Ànábì sallallahu alaihi wasallam wá sọ pé àwa la mú ẹ̀ṣẹ̀ la mú kó òfin ẹ̀fọ́. Alladhi anqadha dhahraka àwọn ẹ̀ṣẹ̀ wo ni àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ̀yìn rí ò ní lè gbé. Kìnnáyà ni lọ́dọ̀ àwọn oníbàlágà àṣẹ wípé tí nǹkan bá tóbi jù a ní lè forí bí afẹ́yìn gbé ni bálábàárù bá fẹ́ ru àpò ráìsì 10 8 9 ẹ̀yìn yóò gbé sí kèé sọrùn. Bẹ́sẹ̀ ń bá ó ti wá rí owúlẹ̀ ó tóbi tó láyé àwọn Ọlọ́run bá ti mú kúrò fún ìní wípé ẹ̀yìn rẹ̀ ò ní lè gbé àwọn Ọlọ́run bá ti wá mú. Wa rafa'na laka dhikrak àtúnwá mọ́kọ̀ rẹ̀ àtúnwá gbéga subhanallah. Ọlọ́run gbókò Ànábì sallallahu alaihi wasallam ó gbéga ó ní fashaqqa lahu min ismihi liyujillahu. Ọlọ́run wá mú wa fil arshi mahmudun wa fil ardi ahmadu. Ọlọ́run bá sọ ní mahmudu ní lára ṣe rẹ̀ ó wá ní káwọ̀ máa pè ní ahmadu. Ẹ rí pé ahmadu àti muhammadu ìyàtọ̀ ń bẹ́ẹ̀. Ahmadu ni Ọlọ́run mú wá ní Kùránì pé ya'ti min ba'di ismuhu ahmad. Ahmadu lẹ́yìn tí wọn ò tí ì bí tí ó máa yin Ọlọ́run ọba tí Ọlọ́run bá pè ní Muhammadu ni nínú àwọn mustashirikun tá a bá rí ol absor nù wọn tó nílà káìjù yóò di pé bóòlù Ànábì Ìsá sọ pé ya'ti min ba'di ismuhu Muhammadu tí wọn ò sì tí ì bí Ọlọ́run wá ní nínú kamẹ́lì nínú pé ìjáàzù Qur'an ní pé Ọlọ́run wá lo ahmadu pé ẹni tí ò tí ì tí wọn èbí tí ọmọ yìí nígbà wọn á bí tán fa hawha Allahu ila Abdul Muttalib fasammahu Muhammadan sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá kí Ànábì nígbà tí wọ́n wá bí tán Ọlọ́run wá rán ìmísí sí Abdul Muttalib tó jẹ́ jádù Ànábì láti sọ ní Muhammad kó lè bá àmọ́ ẹ̀yìn. Ọlọ́run wá ní àwa mọ́kọ̀ àwọ Ọlọ́run ọba tó kọ tiẹ̀ àwa sùpọ̀ kún ó tó bí lókọ rẹ̀ ti ń bẹ sallallahu alayhi wa sallam ó tó bí ní ti ń bẹ Ọlọ́run wá láwa sùn papọ̀. Béèyàn ọba wọnú Ìsìlámù bí ọba tí ìdákọ̀ Ànábì sallallahu alayhi wa sallam kò tí ì di mùsùlùmí tó bá ní ashhadu an la ilaha illallah mo ti gbà fọ́lọ̀ á ní pé ò tí ì di mùsùlùmí. Béèyàn ọba sì kú ò
nínú ìsìláàmù náà kéèyàn sọ wípé òun ò gbà tànábì òun ọ̀tẹ̀ lánàbí ó ti kú nínú ìsìláàmù ni Ọlọ́run ní ati'u Allaha wa ati'u rasula wa ulil amri minkum Ọlọ́run ní ati'u Allaha ẹ tẹ̀lé mi Ọlọ́run ọba wa ati'u rasula Ọlọ́run mú ti Ọlọ́run ọba ó sọ ẹ tẹ̀lé mi Ọlọ́run wa ati'u rasula àti pé ta'atullahi náà ni ta'atu rasul ìgbà tó wá ó ti mọ̀ pé ànábì sallallahu alaihi wasallam kò ní máa sọ nǹkan tí Ọlọ́run ọba ò ní ó sọ wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha ilayhi ànábì ò ní lọ́lọ́run fi lò pé wà àti rasula nígbà tí ó wá sọ wà ulul amri minkum tó bó ní àtẹ̀lé àwọn aláṣẹ wa náà ni ẹ dákun tí gbogbo aláṣẹ ní ọmọ ẹ̀sán tí tọ́lọ̀ ọba sọ tánàbì sọ ni aláṣẹ wa bá jẹ́ kèfèrí ńkọ́ ṣùgbọ́n àtẹ̀lé náà nígbà tí ó bá ti já lọ́wọ́ káwa mọ́sìn ẹ̀sìn tiwa so inú wípé ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run wá rọ̀ fún àdíkìrò rẹ̀ orúkọ rẹ̀ wá ń bẹ ó wá ṣe déédéé waj'al li lisana sidqin fil akhirin tánàbí Ibrahim tọrọ ń jọ kìnnàna pé Ọlọ́run tí ẹ̀jẹ̀ kọ tèmi náà máa bẹ gbére púpọ̀ mi máa bẹ ìmọ̀ kan bẹ tá a máa pè ní ad-dakhil fi tafsir ó ní máa kọ́ wa pé tí tafsir eléyìí o tó fẹsẹ̀ rinlẹ̀ o tí tafsir eléyìí tí ò fẹsẹ̀ rinlẹ̀ sí Israiliyat lélẹ́yìí ni sí eléyìí ni tí àwọn kábùlà àbárẹ àtàwọn yòókù wọn tó gbà wá táwa ń ṣe iyèméjì fún ni nínú dakhil fi tafsir wọ́n jẹ́ kó yí wáyé pé fatalaqa Adamu min rabbihi kalimatin fataba alayhi wọ́n ní kalimatin bẹ́ẹ̀ wọ́n ní ànábì wa Adam alayhi salatu wassalam wọ́n ló nígbà tí Ọlọ́run tí ó ṣẹ̀tà wọ́n wá gbójú wókè wá ní Ọlọ́run wọ́lá ó kọ́tọ́ ọkọ̀ sálẹ̀ ara ṣe rẹ̀ pé la ilaha illallah Muhammadu Rasulullah Muhammad mo fi ó kọ rẹ̀ mo fi bẹ̀ ọ́ Ọlọ́run bá foríjì mi Ọlọ́run wá foríjì ṣùgbọ́n yẹn ìwáyà tí ò fẹsẹ̀ múlẹ̀ jù ní Allahu alam ṣùgbọ́n Ọlọ́run rọ̀ fún àdíkọ́rọ̀ ànábì sallallahu alayhi wa sallam lásìkò ní ilé gbà wá láti máa sọ ó rọ̀ fún ààrẹ láyé ó tó rọ̀ fún ààrẹ ń jò gbẹdẹ kíámà nígbà tí wàhálà yìí bá pọ̀ tí orí ń sọ watara an-nasa sukara wa ma hum bisukara walakinna adhaba Allahi shadid nígbà tí olóyún ọmọ bímọ instant tí ó kàn máa bímọ tí oyún ọmọ wálẹ̀ báyìí torí ọmọ sọ kò tí dààmú yọ pọ̀ táwọn èèyàn lọ máa bá òjíṣẹ́ Ọlọ́run àwọn òjíṣẹ́ Ọlọ́run Nóhù ní Ibrahim ní gbogbo wọn ṣé bá nàbí nìkan sallallahu alayhi wa sallam ó ní ó forí kanlẹ̀ tí Jibril ọba ń pè ya Muhammad sallallahu alaihi wa sallam béèrè kí wọ́n máa ṣe fún ọ lọ́nà òfìsì dájọ́ láàrin wa Ọlọ́run bá ṣe rọ́fù dhikr nàbí sallallahu alayhi wa sallam Ọlọ́run tó wá ní fa inna ma'al usri yusra inna ma'al usri yusra ayai títútù ọkàn lọ́lọ́run fi sí fún ànábì sallallahu alayhi wa sallam ṣùgbọ́n waqafata ilmiya bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ dúró lé lórí bí yẹn bá fẹ́ ṣe tafsiri níyànjú ọ gbọ́dọ̀ dúró ń bẹ̀ pé kí ló fà á tó lọ́n fi ní fa inna ma'al usri yusra inna ma'al usri yusra ibnu Abbas radiyallahu anhu wọ́n sọ fún wa nínú àyà wọ́n ní ẹ̀rí pé al-yusru aliwam bí márífà ń bẹ yusru méjèèjì ó wá ní هذا يدل أن العسر لا يغلب على يسرين tí tẹkiraru kẹlima méjì bá ti wà nínú jumla bilmarifa ìtumọ̀ kan ní bẹ fún ṣùgbọ́n nẹ́kírà ìtumọ̀ kọ̀ọ̀kan ní ọmọ bẹ fún àti pé yusuf aláwọ̀kọ́ yusuf ẹlẹ́ẹ̀kejì kò lè wá lè borí ìdààmú kan láìláì ìtumọ̀ ẹ̀ ní pé yusuf ayé Ọlọ́run fún Ànábì sallallahu alayhi wa sallam yusuf kanu yusuf ẹlẹ́ẹ̀kejì ni pé yóò fún ní yusuf yawmil qiyamah wọ́n sọ̀rọ̀ kátà nàbí wà ní ilé kókó tó ní òun náà ní ilé kókó ayé tó yóò ní ilé kókó ń jọgbẹ̀rẹ̀ kíámà sallallahu alayhi wa sallam ibẹ̀ láti wá bira wa léèrè pé ǹjẹ́ hadith kan tó wà nínú musnad imam ahmed nínú hadith abdullahi ibn umar radiyallahu anhu tánà nàbí sallallahu alayhi wa sallam sọ pé bu'ithtu bayna yadi sayf hatta yu'bada Allah wahdahu la sharika lah ipe wọ́n gbé àwọn dìde o pẹ̀lú pé dídìde àwọn báyìí ayé fẹ́ parẹ́ ni
ayé fẹ́ parẹ́ ni pẹ̀lú safe pé àwọn ọmọ fi jà báwọn èèyàn jà tí wọ́n fi gbà pé ọlọ́run ọba ọlọ́run ọba ẹ̀wọ̀n ò sì ní mú nǹkan kan mọ́ ọlọ́run ọba o. Àwọn mustashirikun wọ́n wá jáde wọ́n ní ìsìláàmù ẹ̀sìn ìdání ẹ̀sìn máa pààyàn ní ẹ̀sìn máa lẹ́kọ̀ọ́ máa ṣe rọ́júmù ní. Ó wá lọ fá àtúnwárí nílẹ̀ Yorùbá náà kọ́lọ̀ ọba kó sì mọ̀nà fẹ́lú kọ̀ọ̀kan wa ó sì fẹsẹ̀ wá rinlẹ̀ lórí ìsìláàmù pé a gbọ́dọ̀ sọ pé ìsìláàmù ń lo sẹ́ìfù a gbọ́dọ̀ náà subhanallah ẹ méje àgbàgbé kọ́lọ̀ bá ń fọkàn ànábì ìbalẹ̀ ń bi àyà ilé kí sì ní fọkàn ìbalẹ̀ ẹ sí pé ìnira ń ti pọ̀ jù mélòó la fẹ́ kà nínú ìnira tánàbí sallallahu alayhi wa sallam torí lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣì àwọn kèfèrí kọ́lọ̀ ọba tó wá sọwọ́ àyà ìkàlẹ̀ fún. Suwaru idahil Quraysh linabi sallallahu alayhi wa sallam afọwọ́ Ibn Kathir wọ́n dákọ̀ rẹ̀ nínú sírọ̀ wọn sírọ̀ nabawiyya ó ń bẹ́ẹ̀ nọ̀rọ̀ Ikhul Maktum náà barko fórí ó ń bẹ́ẹ̀ náà lára rẹ̀ ẹ jẹ́ ká mú kan bí mélòó kan bẹ̀ muhawalatu mubadalati Rasul sallallahu alaihi wasallam bi Amara bin Walid ìjọ kan bẹ̀ tí wọ́n kó jọ gbọ́ àwọn Qurayshi wọ́n wá lọ bá Abu Talib pé Amara yìí ó sì jẹ́ nìkan tó fáin gan ọmọ Walid ni wọ́n ní ìrẹ́ Abu Talib ó yá gba Amara yìí kò fún ani Muhammad. Abu Talib wá dá wọn lóhùn pé wallahi labisa ma tusammunani kí mo fọ́lọ́n búra o ìwú nǹkan rádà dáwò lẹ́fí ń lọ mí náà kí lẹ́yìn tí ń pè mí náà atutunani ibnakum agduhu lakum ẹ fún mi lọ́mọ yín kí máa bá yín tọ́ kí máa bá yín rè wa utikum ibni kí n fún yín lọ́mọ mi fataqtuluna kẹ́yìn lè pa ó ní ò lè ṣẹlẹ̀ láíláí ẹ̀yin ẹ̀wò muhawalat wọ́n ti gbìyànjú láti pa Ànábì sallallahu alayhi wa sallam tá bá tó wo nínú muhawala ìgbìyànjú tó ṣe láti fa Ànábì sùtá ẹjá wo Darun Nadwa nígbà tí gbogbo wọn kó jọ tán ní kẹ́yìn ta ní ọ̀pá Muhammad ìdílé kọ̀ọ̀kan wọn wò pé ṣé Banu Abdul Manaf ni Banu Hashim ni èmi ní ṣe àwọn òní ṣe wọ́n mọ́ lé mi mọ́ pa wọn ní òkè o nítorí gbowó ṣe ni kí wọ́n kálukú ó mú àmú mọ̀ndúrù àmú delta family kọ̀ọ̀kan wọ́n kálukú ó mú dà àwa Ànábì sallallahu alayhi wa sallam àwa mú àwọn kìíní àwa san nídàlẹ́ kan náà kò ní jẹ́ pé ìdílé kan lọ pa l'Ànábì sallallahu alayhi wa sallam ni wọ́n ní kí Sayyidina Ali bin Abi Talib radiyallahu anhu pé kó sùn sí orí ibùsùn wọn jọ náà tí Ọlọ́run di àwọn ọ̀tá yìí tó di wọn lójú nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n fẹ́ kọjá àtúrí kan ọkùnrin kan bẹ tá ń pè ní Wahbul Jamhi àti Safwan bin Umayyah wọ́n jókòó kan sẹ́gbẹ̀ẹ́ Kaaba wọ́n Safwan ni wọ́n sọ fún Wahbu pé ìrẹ́ Wahbu ọya múdà rẹ̀ kọ́ ọlọ́pàá Muhammad Madina sallallahu alaihi wasallam Ànábì ó wá ní ṣùgbọ́n fámílì rẹ̀ Safwan ní gbogbo fámílì rẹ̀ ìmọ̀ ọbọ̀ tọ́jú rẹ̀ ó ní kò sí wàhálà kó fi dé gbogbo tó bá nídìí mọ̀ fún nígbà tí arákùnrin tó dé Madina ó ní òfẹ́ rà Ànábì sallallahu alaihi wasallam wọ́n fún láàyè ọlọ́ọ̀bá náà bó ṣe ọlọ́ọ̀bá kí ló fẹ́ ó ní òfẹ́ béèrè nípa Islam ni Ànábì ní wa ma dhaka sayf kí wàá ní ìdá wá ń ṣe lápá rẹ̀ ó ní la ya'ni shay'an pé kò mí nǹkan kan kàn fi ìdá kọpá ni Ànábì sallallahu alaihi wasallam wá sọ fún pé ìwọ àti Safwan bin Umayyah bẹ́ẹ̀ ṣe jókòó ní bẹ́ẹ̀ ṣe rò ní ìtẹ́ sọ ní ọlọ́pàá Muhammad bó ṣe rìn bó ṣe dín wá ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah báyìí lárákùnrin ìṣègbà Islam ẹ̀dá kan tí ìbá ṣe pé Ọlọ́run bá ran Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́ ìwú ṣùtá wo ni ìbá fi sànẹ́bì ìjọ náà ṣùtá pọ̀ arákùnrin kan bẹ tá ń pè ní Uqba bin Abil Mu'ayt nínú àwọn tó sọ̀tá fún Ànábì sallallahu alaihi wasallam jù láyé nìyẹn hadith yìí bẹ nínú Sahih Bukhari náà hadith Abdullah ibn Mas'ud wọ́n níjọ́ kan bẹ arákùnrin Ànábì kí wọ́n wá lọ mú àwọn ìgbẹ́ ẹran àwọn ẹ̀tọ́ gbogbo nǹkan dáadáa wá ń dálé Ànábì sallallahu alaihi wasallam ó wá dá lórí ibi títí tó ti ń forí kalẹ̀ ìyàwó Fatimatu Zahra wọ́n wá wọlé wọ́n wá gbọ́n àwọn ìgbẹ́ ẹran wọ́n wá gbọ́n nù nígbà tí Ànábì sallallahu alaihi wasallam wá sálámà Ànábì wá ní Allahumma alayka bi Quraysh Allahumma alayka bi Quraysh Allahumma alayka bi Quraysh
tí bá sọ fún àwọn bẹ̀rẹ̀ tafsiri pé ànábì ní sẹ́ẹ̀dì kó fi lo ìdà àbí kó lọ́wọ́ àbí kó bú yẹn yọ́ yà bẹ́ẹ̀ náà ọba ni ànábì wa ní ọlọ́run ìwọ ló máa tó yẹ kó o ṣe fún àwọn Kùrẹ́ṣì yìí o ó wá túmọ̀ sáàmà ànábì wa ṣe dhikrul khas ba'da al-'am ó wá bẹ̀rẹ̀ ní máa tó wọn Allahumma alayka bi Amr bin Hisham wa Utba bin Rabi'a wa Shayba bin Rabi'a wal Walid bin Utba wa Umayya bin Khalaf wa Uqba bin Abdul Mu'ayt wa Amr bin Walid ànábì wa ka gbogbo wọn Ibn Mas'ud radiyallahu anhu wọ́n ní níjọ́ tí Ghazwatul Badr al-Kubra tó wá ṣẹlẹ̀ gbogbo àwọn tá Ànábì sallallahu alayhi wa sallam tó ká ìpátá gbogbo wọn náà kúnjọ náà sallallahu alayhi wa sallam tó fi jẹ́ wípé ṣùtátà sí Ànábì pọ̀ débi pé ara wa ní hatta yaqula ar-rasulu walladhina amanu ma'ahu mata nasrullahi ala inna nasrallahi qarib Ọlọ́run sọ ní bẹ̀rẹ̀ àyàn pé am hasibtum an tadkhulul jannata ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ń wò mí tó lérò pé ó wọ aljanna pẹ̀lú kó ń sùn sórí ibùsùn rẹ̀ tó rò pé aljanna nǹkan tó rọrùn ni aljanna tá Nabi sallallahu alayhi wa sallam tán ròyìn fún wa nínú hadith Abu Hurairah nínú bí Sahih Bukhari hadith yẹn ó tún wà ní Sahih Muslim pẹ̀lú nínú hadith Anas bin Malik pẹ̀lú riwaya mi ni Ànábì ní حفت الجنة بالمكاره وحفت النار بالشهوات nínú tí riwaya Imam Muslim حجبت النار لنبي الله صلى الله عليه وسلم ó ní حفت الجنة بالمكاره ṣé ara Janna tẹ́ ń wò wọ́n fi fẹ́ǹsì rẹ̀ báyìí gbogbo nǹkan tọ́kàn rẹ̀ kọ̀ ó ní má ṣe zina ọkàn rẹ̀ ọlọ àwọn kọ́ìdà kan bẹ táwọn afáàmọ́ sọ pé kullu manhiyun anhu marghubun fi gbogbo tó lọ bá ní àmọ́sí báyìí ní ṣètọ́ ní ọmọ ẹgbẹ́ wá sọ́kàn rẹ̀ pé tó bá dẹ̀ ṣe ṣe bí wà kàn mú tí ní ṣe owó tó máa bá akọ mí sí pé non alcohol subhanallah àbíkọ́ sọ máa rí pé alcohol ni oṣù gbà kéè pààyàn tó yí pé wọn ò fẹ́ kọ́ wulẹ̀ wà Janna náà gbogbo ọkàn rẹ̀ gbogbo nígbà téèyàn bá mú dà téèyàn rí ẹni tó súnmọ́ èèyàn báyìí tá a jọ ń wo ara báyìí tó mú dà báyìí tá a jọ ń para wa ṣé tọkàn ọkàn kan táwọn kan sì ti wà tó sọ wípé àwọn ara ni àwọn onílé lójú ogun àti tọ́kàn wọn kọ̀ ni wọ́n rí ń jọ́kan ní àná láti wà Janna náà ni inú àti ẹ̀nà àlè lọ́mọ fèsì ìdàmá àlè máa lo nǹkan ṣùgbọ́n ọkàn wa kọ̀ àsìkò tó máa kí àsùnmọ́ àwátàtẹ̀ ń gbé tá a láwọn pàlì tá à ń gbé àsìkò agbègbè kan Malaysia yìí ni a rí i pé àsìkò téèyàn bá pẹ́ sùn àsùnmọ́ máa bọ̀ ó lọ ìṣẹ̀fẹ̀ máa sùn àsìkò tó ń gbádùn òun ni wọ́n pè pé as-salatu khayrun minan nawm ọkàn rí ò ní sùn díẹ̀ sí tí bó lè kí tílẹ̀ bá mọ́ subhanallah torí pé ntọ́kàn kọ̀ náà fi rọ́kìríkà aljanna náà fi rọ́kìríkà aljanna ọlọ́run wá ní ntọ́kàn wá tí nǹkan tọ́kàn fẹ́ shahawat ìgbádùn ìranù òṣì máa wéṣì táìmù rẹ náà fi rọ́kìríkà iná kó lè bá kéèyàn ò lè bá wọ náà kọ́lọ̀ mọ́sẹ̀mí àti ilẹ̀ mọ́ náà am hasibtum an tadkhulul janna tí wọ́n wọ aljanna ni aljanna tí Abubakar wọ̀ tí Umaru náà wọ̀ iná ni wọ́n náà rò pé ó fẹ́ wọ̀ walamma ya'tikum mathalul ladhina khalaw min qablikum tẹ́ẹ̀sì ti gbúrò àwọn sàhábà tó síwájú yín massatuhumul ba'sa ìfúnpínpín ilé kókó bá wọn hatta yaqula ar-rasul walladhina amanu ma'ahu mata nasrullahi ala inna nasrallahi qarib tí wọ́n fi wá tara fi wá ní wọ́n tara ní wọ́n gan Ànábì àwọn òjíṣẹ́ Ànábì àtàwọn tó wà pẹ̀lú ọ̀pá mata nasrullah ìjọ wo gan ni àrẹ̀sẹ̀ Ọlọ́run ọba tó sàdéhùn fún ìjọ wo ní òde Ọlọ́run ní inna lanansuru rusulana walladhina amanu fi hayati dunya ó sì tún sọ fún ní sura mi pé wala qad sabaqat kalimatuna li'ibadina al-mursalina innahum lahumul mansurun suratu Safat wala qad sabaqat kalimatuna li'ibadina al-mursalina àwa ti kọ́lẹ̀ àwọn Ọlọ́run ti kọ́lẹ̀ fáwọn òjíṣẹ́ wa ipe innahum lahumul mansurun àwọn Ọlọ́run bá àrẹ̀ wọn sí àrẹ̀sẹ̀ wá pẹ́ tùtà ìpọ̀ àrínà àwọn sọ́ọ́bà alasna ala al-haqqi ya Rasulallah
tó sọ fún ọsọ náà pé sáà sí lórí òdodo ni nígbà wọn bá ń gé tó abala hàn lórí ìdò tó ń gé lómi Ja'far ibn Abi Talib tó ń gé lápá tó ń fọpọ́ mú tó ń fi mekudu àbí nǹkan tí fi ń mú àsíá Islam tí wọ́n sì ń gé tí wọ́n fi pa. Ìgbà tí Ọlọ́run nẹ́sìrò Ọlọ́run wá dé àwa rí àwọn mustashirikun àwa ará wọn tó jẹ́ pé ìmọ̀ wọn náà kò tó àbọ̀ àwọn náà wá ní la ikraha fid-din kò sí jà ní panu ẹ̀sìn subhanallah. Ànábì sallallahu alaihi wasallam kò jẹ́ nìkan parí wọnú Islam. Ọlọ́run ní afatukrahu an-nasa hatta yakunu mu'minin ó ní pa wọ́n láṣẹ. Ìdáyà méjì ló wà lọ́dọ̀ àwọn alfa alákìídà ìdáyà irshadiyya ń bẹ wà ìdáyà tawqifiyya ń bẹ. Ọlọ́run bá nìkan ló ní tawqifiyya irshadiyya l'Ànábì sallallahu alaihi wasallam ló ní iná ní sí mọ̀ sí tẹ́bá gbogbo tá Ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ àpáta lérí ibi tá Ànábì sọ fún pé ẹpa ní tá Ànábì sọ fún wa nínú àwọn àsọyà rẹ̀ ni pé ẹ má pọ̀ méke o ẹ má pọ̀ obìnrin o ẹ má parúgbó ibi igi wọn èso wọn ẹ má gé o subhanallah. Rahma ìkẹ́wò ló tó ní tá Ànábì sallallahu alaihi wasallam tó ṣe nígbà tí àrùn ẹ̀sẹ̀ wá dé tó lọ́n wá gbágbára fáwọn mùsùlùmí àwa rí àwọn mustashirikun àwọn àtàwọn tí máa ń wò tó wá ní àgbọ́dọ̀ máa fi ìdàròyìn Islam la hatta yu'badallah ìta Ànábì sallallahu alaihi wasallam tó sọ ni. Ọlọ́run wá ní ìtumọ̀ ìṣùtá tán fi kànẹ́bì pọ̀ gan tá a lè ká tán. Ṣé bí ara ẹni Abu Lahabi nígbà tí ọmọ rẹ̀ tí tabbat yada Abi Lahabi tó sọ̀kalẹ̀ tán Ànábì sallallahu alaihi wasallam qabla al-bi'tha kó tó gbé dìde fún Ànábì ló jíṣẹ́ Ọlọ́run ọba ó sì ti fi ọmọ rẹ̀ fún ó fi Ruqayya ó fi fún Utba ó fi Kulthum fún Utayba. Kété tá yà sọ̀kalẹ̀ tí sura sọ̀kalẹ̀ tán Abu Lahabi ni ó yá lọ kọ àwọn ìyàwó àwọn ọmọ Ànábì ṣùgbọ́n riwaya sọ fún ayé pé wọn ò tí ì súnmọ́ wọn rárá wallahi alhamd torí pé Ọlọ́run bá ṣe àìsímọ̀ fún Ànábì àti gbogbo tó jáde látara Ànábì sallallahu alaihi wasallam. Ṣé bí ọkùnrin kan bẹ tán pé ní Asim gbogbo wa náà la máa ka sábàbù nùsùlù suratul Kawthar ọkùnrin kan bẹ ní pé ní Asim ó sọ wípé ó máa sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé anta abtar lẹ́yìn tí ò ní lẹ́yìn nígbà tó yẹ pé Ọlọ́run fún Ànábì ní Zainab ó fún ní Ruqayya ó fún ní Kulthum ó fún ní Fatima kò wá fún lọ́kùnrin lọ́lọ́run fún wa pé inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ọlọ́run wá fún Ànábì lọ́kàn balẹ̀ pé fa inna ma'al usri yusra inna ma'al usri yusra usru kan ló ní o náà ní láyé ọ wà padà rí dẹ́kun nígbà tá a bá ṣe fatu Mẹ́kà tí gbogbo nǹkan bá rọrùn fún ọ padà rí ìdẹ̀kùn kan lọ ó tó padà rí ìdẹ̀kùn kan nínú àlùjànnà tí Ọlọ́run bó fún ọ tó pa Ànábì sallallahu alaihi wasallam ní àwọn làkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọ àlùjànnà ní gbogbo tọ́lọ́run bá dá sallallahu alaihi wasallam. Ọlọ́run wá tún ní fa idha faragta fansab wa ila rabbika farghab fa idha faragta fansab. Ìtumọ̀ méjì làwọn àfọ́n tafsiri fún. Àwọn kan ní fa idha faragta fansab kó bá parí ọ̀rọ̀ ayé kó wá máa ṣe náfìlà kó padà sọ́dọ̀ Ọlọ́run ọba kó máa rántí Ọlọ́run ọba kó máa ṣe adhkar kó máa ṣe náfìlà ìtumọ̀ kan. Àwọn kan ní fa idha faragta fansab tó bá ti parí ojúlówó ọ̀ranyàn tó jẹ́ pé ó sòwò àtàwọn mùsùlùmí àwọn mùmínì àtàwọn sàhábà ó yà ń kírun wákàtí márààrún à ń gbààwẹ̀ à ń ṣiṣẹ́ lóore tẹ́ bá ti jọ ṣe tán wọ́n ń sọ ìwọ tún wá bẹ̀rẹ̀ láti wá máa ṣe kíni láti wá máa ṣe nawafil kó o sì ń gbààwẹ̀ Thursday and Monday tí ó jẹ́ nínú khasa'is rasulu ni tí ó jẹ́ nínú àwọn tá a ṣàlẹ́sà fún wọ́n máa ṣe yún tó bá ṣe ń bó ṣe ń ṣe kìyàmù léèlì tẹ́sẹ̀ rẹ̀ ń wù ìta níkọ̀wọ̀ Ànábì sallallahu alaihi wasallam máa ṣe ni. A ṣe wípé al-waqtu kas-sayf Ọlọ́run fẹ́ fi farọ́ọ̀gì ilẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam láti jẹ́ pé yóò máa rójú ráyè nǹkan ayé orí ibi tọ́lọ̀ ń mú lọ́pọ̀ nígbà tá a bá wọlé tẹ́ bá rí Ànábì sallallahu alaihi wasallam tí ń bá àwọn èèyàn Ànábì máa ń ṣeré o ìwà ayé àti ń bẹ látọ̀dọ̀ ọmọ Aisha pé àwọn jọ máa ń sáwàdà ṣùgbọ́n nínú àwọn nǹkan tó jẹ́ pé daruriyat nìyẹn badahiyat tó pé èèyàn gbọ́dọ̀ má ṣe nínú alaqat az-zawjiyya
níbi relation marriage tánàbí ń ṣe ní sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n bí àwọn ànábì wá jókòó pẹ̀lú àwọn Umar, àwọn Abubakar, wọ́n wá ń dọ̀wẹ̀kẹ́, wọ́n wá ń sì kíní kan lẹ́ẹ̀. Torí pé al-waqtu kas-sayf. Àsìkò táwọn wo ìdání, tó bá ti fi dáńgé nǹkan, ìdánwò kí ọlọ́ni. Ọlọ́run ní ìtumọ̀ kan táwọn àfáà ìkejìmọ̀ ẹlẹ́kejì tí wọ́n fún nìyẹn. Ọlọ́run ní wa ila rabbika farghab. Má wà á kankan lọ́dọ̀ èèyàn àfọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run tó sọ fún súrà mi pé hasbunallahu sayu'tina Allahu wa rasuluhu min fadlihi inna ilallahi ragibun. Ọ̀dọ̀ Ọlọ́run lèyàn máa na kan orí sí. Afáàní la tas'alanna bani ahdama hajatan was'al ladhi abwabuhu la tuhjab. Máa kankan lọ sọ́dọ̀ ọmọnìyàn. Is'al ladhi abwabuhu la tughlaq. Ilẹ̀kùn Ọlọ́run ọba o, bó ṣe gbọ́n, bó ṣe sílẹ̀ èétì rárá, òun ni ọmọ pé ya Allah, ya Rabbal mustada'afin, àwọn ń tà ní ọmọ sínú. Má máa rò pé ọ̀dọ̀ èèyàn pé olóore òun wá ń lọ báyìí, bóun lòun sì wá sí gbèsè ayé báyìí, ǹjẹ́ sùkún ò ti jó, bó ìjẹ́ gbèsè ayé òun ò ti dàrú torí pé ẹnìkan kú. Ẹnìkan tó pọ́ lọ́n ló lẹ̀mí rẹ̀, ńgbọ̀ bá wù ló lè mú, ńgbọ̀ bá wù ló fi ibẹ̀, subhanahu wa ta'ala. Àwọn àfáàjẹ́ kó yé wa pé ẹ̀kọ́ pọ̀ nù suratul Alam Nashrah tí a lè kàtà. Ṣùgbọ́n aláwọ̀kọ́ ọbẹ̀ náà ni pé tá a lè rán sọ ni pé as-sabru alal-ibtila, kéèyàn ní sùúrù lórí àdánwò tọ́lọ́run bá fi kan èèyàn. Bọ́lọ́run bá ti fi yusuru pàdé àdánwò fún Ànábì sallallahu alaihi wasallam, ó náà ni ó sì ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ìpè ní ẹgbẹ́lákèsì tó wá wà nínú súrà yìí tó tá a gbọ́dọ̀ má sọ fúnra wa, ó ní pé àwa tá a bá máa ka nǹkan lórí nẹ́ẹ̀tì àbí lórí Google, ká máa wà alahadar, ká máa ṣọ́ra gan. Torí pé nínú súwàr tí àwọn Shia tí wọ́n rí mójú ní suratu Alam Nashrah, ó dà gan nínú tá a ti kàti pẹ́ nípa wọn ni pé wọ́n ti ṣe ìdọ̀fáàtì sínú súrà yìí pé ìdọ̀fáàtì àyàtì àti ìdọ̀fáàtì màání sínú rẹ̀. Wọ́n ní Alam nashrah laka sadraka, báwọn ti kàti ẹnu. Wada'na anka wizraka waja'alna aliyyan sihraka, báwọn sì máa kàti ẹnu pé àwọn Ọlọ́run nínú orí tá a tún ṣe fún ọ ni pé a ṣe Sayyidina Ali ní àná rẹ̀, subhanallah. Kò sì síyùn nínú Kùránì tá a máa kà. Ìdínú àwọn ìdọ̀fáàtì màání tí wọ́n ṣe sí, wọ́n ní fa idha faragta fansab, tí Ànábì bá ti parí iṣẹ́ rìsálà táwọn Ọlọ́run bá fún ọ tán, fansab, kó yá gbé nùbúwà rẹ o, iṣẹ́ ìjójìṣẹ́ Ànábì rẹ, ìjẹ́jẹ̀bí rẹ o, ìjójìṣẹ́ Ọlọ́run bá o, gbogbo ìdájọ́ tó ọmọ yá gbé fún Sayyidina Ali, subhanallah. Wọ́n padà sí ọ̀rọ̀ Darun Nadwa nígbà tá Sayyidina Ali tánàbí sallallahu alaihi wasallam kí ó ní tánàbí ní kí ó sùn sí orí ibùsùn àwọn tó ẹ pé àwọn ọ̀tá tó wò fi rí wọn mú. So a gbọ́dọ̀ wà alahadar, èyí ṣe gbogbo nǹkan téèyàn bá rí èèyàn máa ń ṣe tadqiqu ni, yóò wádìí fínífíní kó tó máa mú ni. Tó kí Ọlọ́run bá subhanahu wa ta'ala yóò fún wa ní qalban yasbiru ala al-bala, yóò fún wa ní ọkàn kan tó jẹ́ wípé yóò lè máa ṣe sùúrù lórí àdánwò lóríṣiríṣi ni Ọlọ́run ti kà fún ní Suratul Baqara tá ní fi gba wa lásìkò. Wala nabluwannakum bi shay'in min al-khawfi wal-ju'i. Àwọn àfáà ní ìbtìlá Ọlọ́run gangan nígbà tó lọ́mú wa bi shay'in min al-khawf, àti wípé Ọlọ́run gangan kọ́ ni ó sọ àdánwò, khawfun gangan ni ó mú àdánwò wá. Nínú miftahul hayat ni pé nǹkan máa lọ òkè yóò máa lọ ọ̀lẹ̀ ni. Ìwọ tí bísínẹ́sì rẹ bá lọ òkè lónìí, kó gbà wípé Ọlọ́run bá àdánwò kan nà. Kí ni ewu àdánwò rú pé Ọlọ́run fi mọ̀ pé só dúpẹ́. Tó bá dúpẹ́ kò ní kádánwò má ṣẹlẹ̀, tó bá dúpẹ́ kò ní sádánwò má ṣẹlẹ̀. Tó bá tún ti tí second phase bá tún ti wá dé tí bísínẹ́sì ti lọlẹ̀, àdánwò kan náà nù. Kí Allah subhanahu wa ta'ala kí ó ṣe èmi àti ní ẹni tí yóò gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí ó sì mú lò. Ya tayyibal asma'i ya man huwa Allah wa man la yusamma dhalika al-isma illa hu wa min kulli ma nashkuhu ya rabbi afina
كأيوب إذ عافيته بعد بلواه وأنجي لنا منك المطالب كلها وحقق لنا فيك الذي قد رجوناه واصبر علينا ذل سترك وقفنا من السوء والمكروه ما نحن نخشاء سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحانك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب بسم العالمين الله الرحمن